tijó tayọ̀ tìfọ́n torin lọ́mọ káàárọ̀-o-jíire fi ń ṣọdún Ògún ní gbogbo àgbáńlá ayé. Àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá nípa Ògún jóhun àjọyọ̀ nílùú Oǹdó. Oǹdó la rí yín jajá Ògún tọ́mọ Oǹdó bá lóhun ò ní jajá mọ́ jájájájájá ni wọ́n mọ̀ pé wọ́n bọ́dọ̀ la. Ọdún Ògún jọ́dún tọ́mọ káàárọ̀-o-jíire ṣàpọ́nlé ṣèyẹ́ sí ọmọ agúnitúnirọ̀. Ọdún Ògún jọ́dún ìfọwọ́sowọ́pọ̀ òun ààbò fọ́mọ Yorùbá. Ọdún pàtàkì lọ́dún ọdẹ jẹ́ nílẹ̀ káàárọ̀-o-jíire. Ọmọ káàárọ̀-o-jíire máa ń ṣọdún adé nílẹ̀ Yorùbá láti lè fi ṣàjọyọ̀ Ilé-Ifẹ̀. Ọọ̀ni Ilé-Ifẹ̀ á mọ fọdún adé ṣàjọyọ̀ ọláọlá ọmọ wẹrẹ nílẹ̀ aládì. Pàtàkì iṣẹ́ ribiribi tóbìnrin ṣe nínú ìgbésí ayé ẹ̀dá ò ṣe fọwọ́rọ́ tì sẹ́yìn lọ́dún ọdún adé. Ọdún Èdí tá a mọ̀ sọ́dún Mọ́remí jọ́dún tá a fi ń ṣàjọyọ̀ òmìnira òun àlàáfíà. Ọdún Èdí jọ́dún tá a fi ń ṣàjọyọ̀ ipa ribiribi tí Mọ́remí kó nínú òmìnira ọmọ Yorùbá. Ayẹyẹ yìí máa ń wáyé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀gbẹlẹ̀. Tágbẹ̀ bá ń woṣù bọ̀kọ̀ àlóko. Mọ́remí fẹ̀mí ara rẹ̀ tàfàlà kálàáfíà balẹ̀ wà nílẹ̀ káàárọ̀-o-jíire. Ọdún Èdí ọdún Mọ́remí máa ń bọ́ sásìkò bàbàbà. Ará Ọ̀wọ̀ aróòlù ẹ káàbọ̀ sọdún Ìgògó. Ọdún Ìgògó máa ń wáyé nígbà tóṣù kẹsàn-án bá kọjọ́ 14 kó tó torí bọ̀pọ̀. Ọdún tọ́mọ Yorùbá ń ṣàjọyọ̀ ayaba Òrósìn. Ọba àtàwọn olóyè rẹ̀ yóò múra bí obìnrin awẹ́lẹ́wà lọ́dún Ìgògó. Ọdún Ìgògó jọ́dún tọ́mọ Ọlọ́wọ̀ Oǹdó ń ṣàjọyọ̀ iṣu tuntun. Akíkanjú arẹwà aya Ọlọ́wọ̀. Ọjọ́ àbámẹ́ta àkọ́kọ́ nínú oṣù kẹfà nílé Ifẹ̀ ló máa ń tẹnu bọ̀pọ̀. Ọdún méje gbáko lọmọ káàárọ̀-o-jíire fi máa ń ṣàjọyọ̀ ọdún Ifá. Ọdún Ifá jọ́dún tọ́mọ Yorùbá máa ń ṣàjọyọ̀ Ifájó mọ̀kúlùmọ̀kẹ́. Ifájó ṣàkan pàtàkì tọ́mọ káàárọ̀-o-jíire ò lè fi bẹ́lẹ́yà míì ṣàwàdà. Àkọ́kọ́ ọjọ́ ọdún Ifá pè fọ́pọ̀lọpọ̀ ètùtù òun ẹbọ. Yorùbá gbà pé Fálọ̀mọ̀ràn tí ń mọyún ìgbín nínú ìkarahun ọ̀gbẹ́yìn kò lè mọyì odù tó wù nífẹ̀ẹ́. Ifá má fèrè pebi má febi pere má fòlòlò fọ̀hùn jọ. Ọdún Lísàbí máa ń wáyé nínú oṣù kẹta tàbí ìbẹ̀rẹ̀ oṣù kẹrin. Lábẹ́òkúta Ẹ̀gbá Aláké nípínlẹ̀ Ògùn. Ọdún Lísàbí jọ́dún tọ́mọ Ẹ̀gbá méjì tó gbọ́ jára wọn níyàn ń ṣàjọyọ̀. Ọláọlá lẹ́gbàá Aláké tẹrú tọmọ tojúlùmọ̀ ló péjú pésẹ̀ síbẹ̀. Ó jọ́dún kan pàtàkì tààrà Ẹ̀gbá fi rántí ọjọ́ tí Lísàbí Àgbòǹgbà Kàlájárẹ̀ Ẹ̀gbá gbà kó lọ́wọ́ àwọn làrí Ọ̀yọ́. Ọdún Lísàbí ọdún tá à ń fọlá ọ̀tàn àṣà àti ìṣẹ̀lẹ̀ Ẹ̀gbá hàn. Ẹ̀lẹ́ ará Ẹ̀gbá méjì tó gbọ́dọ̀ jára wọn níyàn tí kìíní bá ní báyìí sí ìkejì á ní bá wà. Ọdún méje pàtàkì lára Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn fi ń ṣọdún Agẹmọ. Àṣà ìṣe ẹ̀sìn ará Ìjẹ̀bú máa ń gbé lárugẹ lóṣù kẹfà àti lóṣù kẹjọ ọdún. Ọdún Agẹmọ jọ́dún tára Ìjẹ̀bú gbẹ́bọ gbé tutù fòòṣà Agẹmọ. Eégún Agẹmọ ò fàyè gbóbìnrin àtẹ̀yìntọ̀. Abo tó bá dẹ̀jà ń fẹ̀mí ara rẹ̀ wéwu lọ́dún Agẹmọ.